èmi ò rò pé yìí ń rọrùn. kò lè onílé wọ. ẹja wa nǹkan mi ṣe àní wọ́n dáná sun wá ni. ẹ gbọ́n fi táyà sí wa lọ́rùn. bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bó ṣe sọ gangan. bí mo ti rí inú. fúnra àwọn méjèèjì wọn fi táyà sí wa lọ́rùn báyìí pé wọ́n tún wá bu pẹtrol sí. wọ́n fẹ́ràn sí mi tá a jóná tẹ̀yìn. èmi ò jóná tán. jóná tán tí wọ́n ti ẹ̀ lọ́la là ní. èmi kọ́ kádàrá òun ló lálàásẹ̀ èmi ò lálà. wọ́n mọ̀ dáná sun wá ni. ìwọ ní kátìkà tẹ̀ wí. ẹ lè fẹ́ lówó ẹ mọ̀ ẹgbẹ́ tó bá fẹ́ lówó tó bá fẹ́ sóríire láyé yìí àfi kọ́ dájú tá pátápátá. ní kí lẹ́ ń ṣe wóróworó lẹ́ ń wí kọ́tìkàtì lẹ́ ń wí wóróworó yìí. gẹ́sẹ̀ wóróworó aláàmì àmọ́ sẹ́ni àná dáná sun wá. ṣé bá lára sẹ́lẹ̀ la. ẹ wo aláàmì àmọ́ sẹ́ o èmi ò ṣeré o. ọlẹ́bùn aláṣẹ ọlọ́run ọlẹ́bùn alá. ẹ wò mí ó dà ọ̀sẹ̀ ilé tí màá bá yín sọ ńkọ́ ọ̀sẹ̀ àwẹ̀ gbéra tẹ́ ẹ máa wẹ̀ ní passage. ọ̀sẹ̀ àwẹ̀ kò lè wọ́ọ̀kì lọ́dọ̀ ní kò lè ṣeéṣe. èmi ò ní good location. níbo sọ yìí. wíì tí kò. èmi ò ní ẹ̀yà sẹ́rí èmi tèmi bẹ́ẹ̀ tí mo ṣe wà yìí fúláàtì ni ibi tí mò ń gbé. fúláàtì lọ́dọ̀ tiẹ̀. fúláàtì ni mi àti ìyàwó mi àtọmọ mi kan náà lájọ ń gbé. àfi tó bá jẹ́ pé ẹ bá ní ká kó ẹrù nù pálọ̀ wọn bóyá ká kó sínú yàrá kálíra ayé wẹ̀ ń pálọ̀. tá a bá wá wẹ̀ tán àwọn wo ní òfòrí kò àwọn ọpọlọ rẹ ti lọ ni. nígbà tá a bá kẹ́rù kó mẹ́ta bá wẹ̀ nínú yàrá ọ̀dọ̀ tá a wẹ̀ nínú pálọ̀ ọ̀dọ̀ mi ẹ dákùtọ̀ lọ ṣé labour tọ̀dọ̀ mi ṣé fúláàtì já síra wọn ni ṣé kìí ṣe pé mi àtàwọn ọmọ ní ọ̀nà láàbòrí kò àti ìyàwó àtọmọ ìlú wà. ọ̀dọ̀ mi ò dáa fún location o bọ́ ló ní best location. mi ò gbọ́. the best location tá a ní láyé fún ta fẹ́ ṣe ọ̀dọ̀ rẹ ló wà. ọ̀dọ̀ tèmi jọ Abẹ́òkúta àbújọ kòrò. kí ló rí ní Kòròdú. ní tó fi jẹ́ pé best location lọ́dọ̀ tèmi. ṣé ọ̀dọ̀ tí wà yẹn ó jọ sinmi pool tán ti ń wẹ̀. ti bí fèsì náà fèsì lọ́dọ̀ rẹ ni. ìgbà tó wá ẹ wo bàbá ẹ̀yin ni mo bá lọ́rọ̀ ṣe rọrọ tí sọ kàtìkàtì lòun sọ lẹ́nu. kí ló rí. torí ilé tó ń sọ yìí kì í ṣèmi mo kọ́ ilé àná ni ilé àwọn bàbá ìyàwó mi ni ibẹ̀ lèmi gan gbé. wọ́n béèrè ẹni tó nílé. kí ni kí la fẹ́ sọ. professor ṣé o ní yàrá ń bẹ̀. tí n bá ní yàrá tèmi àti ìyàwó mi jọ ń lò àti ẹ̀fọn. ṣé bí wòmí àwù ṣé bí àwọn tẹ́nàtì rẹ̀ jọ ń gbé. àwọn tẹ́nàtì ni bí wọ́n ṣe mọ́bìlì yìí. wọ́n ti bá ń gbé àgàtà mi ná. wọ́n lè lè so ilé mọ́ pẹ̀lú ẹ̀dá àdá ẹ̀ tó ń fún ọtọ́ sí àwọn fìlú náà. bálá ìdí pọ̀ jù. ẹ bọ mi ń dó ẹ má bínú. ìbí àgàtà mi ná. mi ná. ẹ wo sá location ọ̀dọ̀ ẹ̀dá. ẹni bá fẹ́ lówó láyé adájú adájú rẹ̀ dáadáa tẹ̀wé ẹ̀ tó ń dátọ̀ sáwọn. adájú àti tí kọlà fún wa láti dájú. adájú. ẹ dájú báyìí lè wọ́n bẹ́ẹ̀ lè lówó lọ́wọ́. ẹ mọ̀ wípé àwẹ̀já láyé ni. àwẹ̀já láyé ẹni bá fẹ́ kókò ayé jà ní kókò ẹ̀ já. pọfẹsẹ dákun ṣé kìí ṣe pé báyà dojúkọ ní òkun àbọ̀ náà sà kò sẹ́ni tó lè wé òkun àtọ̀sàjá o. ìdàbò rà àwọn olóòsùn. bẹ́ẹ̀ wọ́n ti ní gàá tó ná. ilé táwọn tẹ́ náà. gàá tó ná. ẹ pẹ̀lẹ́. gàá